Gbogbo eniyan patapata la kipe ẹ kojumọ. With me in the house is our father in the Lord, Prophet Dr. MS Fabi Ibaba Possibility. Gbogbo eyin ti ẹ ti n gba wa lọ ni gbogbo ọjọ mẹjọ every Saturday lori ikanni ti a ti n wo wa on Lagos Television ati fi tẹba ti n wo wa lagbaye patapata pe a kiyin pe ẹ kojumọ ẹ kaarọ asiko isinmi opin ọsẹ. I am Olale Ebambele MT Apala. Baba mi ẹ bá mi ṣàdúrà fún gbogbo eniyan tó ń wùwà káàkiri àgbáyé. Gbogbo ẹni tó rí ètò yìí wò, iná ọmọ ò ní jó ẹ. Àmì Jésù. Iná ọkọ ò ní jó ẹ. Àmì Jésù. O ní dòkú lójijì. Àmì Jésù. Gbogbo ẹni tí tiẹ̀ ti jóná, wọn ní koná mọ́ tiẹ̀. Àmì Jésù. Ẹni táyé rẹ ti bàjẹ́, wọn ní ba tiẹ̀ jẹ́. Àmì Jésù. Ẹni kan ní jóná. Àwọn oníṣòwò yìí ti ń ṣòwò tipẹ́tipẹ́. Ìjọ ti jóná wọnú ọkọ wọn. Ìjọ náà ló dẹrù ògo wọn nù. Ẹni tó wọnú ayé rẹ tó ń dẹrù ògo rẹ nù, ilẹ̀ máa gbé e mi. Ẹni tó gbà sílé tó rò pé ó tó ṣẹ́nu re, tó gbà sílé tó wọnú ilé rẹ tó bá yọ ọbẹ̀ jẹ́, tó ń gbomi lójú rẹ, Ọlọ́run máa gbẹ̀mí ẹ̀ dànù. Mo gbàdúrà ogun tó farapamọ́ tó ń jẹ níyà, tí wọ́n rò wípé ègún ìdílé ni, tí wọ́n rò pé ogun ìdílé ni, tẹ̀dẹ̀ jọ ń sùn tẹ́jọ́ ń jí, àṣírí rẹ máa tú nínú ilé rẹ. Ẹni tó gbà síṣẹ́ tó gbé ògo iṣẹ́ rẹ tó gbé mi. Ẹni tó ṣe lóore tó gbé ògo rẹ hanu. Ẹni tó ràn lọ́wọ́ tó ba ìlọsíwájú rẹ jẹ́. Irú ènìyàn bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ́yà. Láti òní lọ, ilé rẹ ò ní dàrú. Ìgbéyàwó rẹ ò ní bàjẹ́. Ìrìnàjò rẹ ò ní dojúrú. O wa mọ̀ ọ́ ṣe o, o mọ̀ ọ́ ṣe. Bíbélì jẹ́ kí n mọ̀ wípé mo sì bóṣètì níbi tó wà náà ti lọ pè jáde. O mọ̀ ọ́ ṣe o mọ̀ ọ́ ṣe. Níbi tó wà wọ́n máa pè jáde sáàfin. Wà já gbangba. Joseph wà nù túbú. Wọ́n máa lọ mu jáde ni o. Wọ́n dẹ̀ mu já sí àfin. Wọ́n fun ní ẹṣin. Wọ́n fun ní aya. Wọ́n fun ní ilé. Wọ́n fun ní aṣọ. Níbi tó rò pé ò lè rórùn lọ́wọ́ yẹn. Lóòótọ́ lọ pé ò ní bàbá. O ní ìyá. O mọ̀ yan rí. Lójú kan tó wà yẹn wà pàdé aláàánú. Bíbélì sọ wípé nínú ti ṣe adágún yẹn wọ́n ní Jésù fúnra ẹ̀ ló wọ́ ọmọkùnrin yẹn lọ. Lẹ́yìn tó ló 38 years Jésù ń bèrè lọ́wọ́ ẹ̀ ó bẹ̀rẹ̀ sí sọ̀tàn. Jésù ní mi ń bèrè tàn lọ́wọ́ rẹ. Ohun tẹ̀mí mọ̀ ni pé sádìde máa rìn. Mo gbàdúrà fún ẹ gbogbo ibi tán dẹ́ dúró sí o máa kọjá bẹ̀. Ọ̀nà rẹ̀ àlà wàá mọ̀ ṣe aláìbí ìran bí èrò ibi. Májẹ̀mú ikú, májẹ̀mú àìsàn, májẹ̀mú àjálù, májẹ̀mú àrẹ́lù, májẹ̀mú ikú ọmọ, ikú ọkọ, ikú aya. Ọlọ́run á lé jìnà. A ti wọnú bàbà bà ibi òní bẹ̀. Ẹni máa bẹ̀, owó máa bẹ̀, ọlá máa bẹ̀, ayọ̀ máa bẹ̀, ìrànlọ́wọ́ á dìde. O ò ní fìbànújẹ́ parí oṣù yìí. Ẹni tó fi bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀. Jésù Olúwa wa. Àmì lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá mi. Inú mi máa ń dùn tí mo bá ti wà pẹ̀lú yín bí ẹ̀mí ṣe máa ń gbé mi fúnra mi. Ọlọ́run àgbáyé ló ṣe kí ni ló ń fi iṣẹ́ agbára rẹ̀ hàn. Bàbá mi, ohun tí a fẹ́ kí àwọn èèyàn ṣe kí ni kán tún jókòó kán bá wa gbọ́ kẹ́kẹ́ tẹ́fitẹ́ máa fi ń bọ́ wa ilẹ̀ tó máa tún fi bọ́ àwọn èèyàn lénìí. Torí ìran 2020 lóhun tá à ń bábọ̀ inú ẹ̀ láti wá ṣe kí ni láti mú àwọn ìsọ̀rí àkòrí jáde fún gbogbo ènìyàn láti máa kẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjijì. Bàbá mi, ohun tí mo fẹ́ ká mẹ́nuba ni pé tó bá ní kí ni àṣẹ ìpè wà, ìpè dẹ̀ wà. Àwọn kan dẹ̀ wà tá a ti rí pé wọ́n kọ̀ ní ìpè ni, wọn ò ní àṣẹ yẹn. Màá bèrè pé kí ni ìdí. Torí àwọn kan wà kan ní pèsà, wọ́n á ṣẹ̀ máa súnmọ́ àwọn wòlíì tó ní àṣẹ ìpè. Pé rádi wòlíì náà lèmi náà ọmọ yín ni mo jẹ́ o. Àmọ́ ẹ gbàdúrà fún mi kọ́ báyìí ni mo rí sí lágbájá níbi báyìí o. Ẹ jọ̀ kí ni ohun tí ẹni yẹn lè ṣe. Àwọn tán ní ìpè yẹn wọ́n sì ṣọ̀rọ̀ máa tọrọ ìṣọ́ náà lọ́wọ́ àwọn tó jẹ́ bàbá sí wọn tán gbàgbọ́ pé àṣẹ ìpè wà ní ara wọn. Bàbá mi, kí ló ń ta lè pè ní ìpè gangan náà àti àṣẹ ìpè. Ohun tó jẹ́ ìpè Ọlọ́run fúnra ló jẹ́ ìpè. Òun ló pe olúkálùkù wa. Òun ló pe Abrahamu jáde lé bàbá ẹ̀. Pé jáde kó lè bàbá ẹ̀ wá lọ síbi kan tí màá fi hàn máa sọ dórí léde. Kì í ṣe ọjọ́ tọ́lọ́mọ Abrahamu kó mẹ́ lọ sọ dórí léde. Abrahamu ní ìdojúkọ. Ìyí pàtàkì ni pé tọ́pọ̀lọpọ̀ tí wọ́n bá gbọ́ ìrànlẹ́nu wòlíì kó máa dáa fún ẹ lọ́la tí ò dáa fún wọn ní wòlíì yẹn ò ríran. Tí wọ́n bá ní o máa bímọ tí wọn ò bímọ wọ́n á ní ẹ wòlíì yẹn ò ríran ọ̀rọ̀ tó sọ orí bẹ́ẹ̀. Wọ́n á ní Ọlọ́run tó sọ Abrahamu kó jáde lé bàbá ẹ̀ máa sọ dórí léde. Kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ojú Abrahamu rí tó ó fẹ́ para lójú ọ̀nà. Pàtàkì jùlọ tó lọ mú Lọ́ọ̀tì dání. Ọlọ́run ni mú yàn dání. Ẹni tó mú dání tún kóba. Wọ́n á ní ohun tó wá jẹ́ àṣẹ ìpè gangan. Ọlọ́run ló máa ń fi olúkálùkù sípò. Òun ló dẹ̀ ń pín ipò. Òun ló ń pín àyè. Òun ló péyàn. Bó bá ti wá péyàn nísìnyí ló jẹ́ pé kò sí ìpè mọ́. Àwọn èèyàn kì í dúró de kọ́ lọ́run pè wọ́n máa fúnra ló pè Ọlọ́run nísìnyí. Ọlọ́run ó pè mí, ó pè ní mo ti dẹ́ lóhùn. So one ìpè wà lóòótọ́ ni pé bẹ́ẹ̀ ni àwọn fúnra ló máa pè Ọlọ́run pé our business ni kíní ọ̀rọ̀ pé Ọlọ́run máa pè ni. Wọ́n náà ọ̀rẹ́ méjì kan dá ọdún ibi iṣẹ́ ìkejì wa lọ bá kejì mo ti rí business kan tó dáa. Business tí mo rí yẹn nísìnyí pé torí Ọlọ́run bí tó burú sí ni pé tẹ bá ti polúkọ ẹ síbikíbi ó mọ̀ ṣe òmọ̀ṣọ́ máa dẹ lóhùn bẹ́ẹ̀. Wọ́n wá pè ra wọn pé business tí mo rí yẹn nísìnyí pé jákàtà ń bẹ ká ṣe. Ìyá ọmọ ṣe yàn ọmọ ṣe máa dá yẹn lóhùn.
yes, no, no, wait, yes, Ben, no, wait, Beko, Ben, Duro. Only the point, no, me, Ben, she, only the point, yes, only the point, wait. Toba so pe wait yen to ba no duro wa be lo duro balawo wa be lo larafa wa be lo lewo li ma gba ka mu be ina ni one number 2 be ni pe ta ba wo we ma ti ori ke wa jesu gba awon mo yin o de fun oni agbara oni kon lo si le to kakiri gbogbo bi ta ba ti de ofe ni mo fun yin gbogbo ni mo fun yin o ibi ta ba ti wa de ti won oba ti wa gbo ti yin egun eruko ese oni pe e ma ba won ja nbe e sa ku o nbe won o fe gba temi nbe ni o ma san fun ile tabi ilu yen ju sodomu ati gomora lo one nigba to wa de Matthew 25 tabawo lati bi kini mo fe so yo eh tabawo lati 14 Matthew 25 lati 14 nitori ijoba e je ka be lati 15 yen o si fi talent meta fun okan o si tabawo lati bi 15 tabi bere nisin Jesu wa pe won Jesu so pe oni okunrin wa to lo sirin ajo wa pa won mo eyin e o pa won mo odo e o fe nikan leyo kan o fe nikan ni meta o fe nikan ni marun ngba to wa fun oni marun yen oni marun won no sise kun ti e un ti mo so ni pe a le fun yan leyo kan ko ju gbogbo itoku lo but eyo kan ton fun yen o wa ni selfish lo gaun e ka ni ororo ni o se ma fun leyo kan lo toju e en ton fun ni meta sekun ti e o di mefa en ton fun ni marun sekun ti e o di mewa nigba ton wa de o wa bere lori kaluku yin kan ti mo fun yin owo ti mo fun yin ka fi sise e lo ko wa eleyo kan o na ti rin mole e ka ni eyo ma fun mi leyo kan ah so ni pe eyan le gbe yo kan o je iwasun ni kan ko ma ni iyanu kokan ninu to de pa de jere fun olorun eyan de le fun eyan ni meta meta yen ko ma wulo lowo e sugbon leyo kan toju ti e so ni pe ko se ni tolorun o pe ko se ni tolorun ran ko se ni ti olorun o ni se fun afi en to ba ni tohun o to sugbon je soro kan ninu mati ori keje ese keje pe beere ma bi fun e kan lekun ma si si be yan ba be lodo olorun ma fun yan oyan kan o ni beere ko olorun ma fun so ta ba ti ko lori eleyan tori time na mo se rush gbogbo ti mo lo ta ba lo sinu we iwe first corinthian 12 yen ta ba be lati 4 oni ije e tare oya nje oni ruru ebun lo wa sugbe mi kan na emi kan na ni oni ruru ise ran ise ran ise lo wa oluwa kan na si ni oni ise oluwa kan na ni oni ruru ise lo wa olorun kan na ni ti sise gbogbo won ninu gbogbo won sugbon a fi fi han mi olukuluku eni lati fi jere ohun ni pe ebun kebun ta ba fun eniyan lati jere yes oro ogbon la fun elomi o a fun laje lati joku dide o do si aye to ba do si aye a jeun a jere fun olorun awon to ba lo joku dide won ko ja aye won ni eh olorun fun loro ogbon ko kan de ma lecture awon eyan yes ati pe lo mi na elomi oro imo oro imo nipa mi kan na eh ati pe lo mi na elomi igbagbo nipa mi kan ohun ni ko la ma so pe ma wo ori olorun a se yan yada re se loto yes ati pe lo mi na elomi ebimulaya ni pe ti e te ba ti dodo e ori fo yan lo ni eh kini kan ro yan ma lo ni yes ati pe lo mi na elomi ise iyanu se ati pe lo mi na iso tele e gbo elomi ise iyanu se elomi aso tele a mo de so lola nkan ma se lo ma je le ko se to le yida yes ati fe elomi elomi ran imo emi yato ati fe elomi ran elomi ran iru ede ati fe elomi ran elomi ran itumo ede itumo ede sugbon gbogbo wonyi ese kan le wa kan ni ikokola e o ni gbogbo nkan ta so ye ni kan so ni gbogbo e nti a pin yes a pin ani emi kan na emi kan na se ni se o pin fun olukuluku gege bi o ti wu olorun to pin niyan o ti enisin so to ba wa fun yan teyan ba ti ni tele olorun to fun o le pe o a dide o le ma seyan leyin ele na awon eyan be leyan baba mi den sare lo sinu iwe iran yi o le na awon kan ti mo tun ma bere lowo yin ibi kan ati eje ko yi pe ki awon ranse olorun ki esara awon ranse olorun ton paro se awon le ton paro te ninu ran yen sin se that is almost of them won ni ase ipe yen ni abi won ni pe bibe so pe n to duro ko ke sara ko ma ba subu mo sise ni bi kan oga mi yen ko mi kiki ma paro mo wa so fun mentor mi kan o nu fe ba ye mi je mi ti o ba ti fi rokun iran ma ba je ti o ba fi rokun adura ma ba je ko ni gba mo ti o ba fi rokun iran to ba so ko ni ri be mo e ti get mo so eni ti mo so nu wo ngba yen le ni ko ni nkan kan mo tori gbogbo an to paro fun yen pada ja oye je mi baba mi ase ipe olorun oso fa olorun 1947 tuesday ti ta fe mu yi ni o ma tun le odun kan si ti yomi mo so kale sinu aye tosan do baba mi ki le un teri si ase ipe ise mo bi olorun se pe olukuluku yato ona to gba ko pelu e ko baba la lati inu caterpillar o ko sofa lati inu gbo ben bo se polukuluku oto o pe mose orimo lare tinu la se o pe ni le baba lawo jade ati gboro ti mo so nisin yen ona to gba po sofa wa yato to pe gbo na gba yato ohun to lo kolaku ba duro sori bi to pe si o ti nisin ko si eni to pe ti o wa si yan lowe bi alaye ti mo se fun wa e ti gboro ti mo so nisin yen okay now ki Elijah wa binu Isaiah wa binu pe tori pe mo so iran fun itisho ba Isaiah pe o ma ku koku ko so pe o n binu ohun ni soran mo abi olorun so fun ni pe wa n bi lo so fun o ti gbadura o ti be mi pe mo fi odun
mo fi kun odun so to wa ni baba mi je bi catholic je melu meji meta since nigeria ma pe omo ogota odun e ko ba mi sure fun lu nigeria ke wa ba wa so wa se kan si gbo eyan to gbo wa mo gbadura gbogbo olugbo orile ni nigeria abode oni wonu ilu yi ami jesus be ni ogun oni won nigeria alafia ma wonu ilu yi o jesus ni yoba alafia mo fona alafia mo fi fun yin ki se baye fun yan to ma ngba pada aye le fun yan ni o wa gba won le fun yan loko adaberu ani mi mo fun o emi na ma da won ru mo gbadura alafia oni ko orile mi gbogbo awon to n da ni iru won ni nisimi asiri won de ma tu gbogbo awon to je ki jo ilu yi ko ni alafia ti o je ko ni ayo olorun ma gba yo le won gbogbo awon to n fi agbara won owo won ipo won ogbon won oye won ba ilu yi je olorun ma ba le won je anu wa dide fun orilede yi iranlo wa dide fun orilede yi a o ni simi okan wa si bale jesus lo wa ami ami loruko jesus baba mi ose to nbo la ma bo sinu ose kore ijo wa ta de pe akori e ni ogo bawo lo se fe lo laarin iseju aya ka to ka se won ni pe ki se date kore wa ni yen a kan ti e change date ni so won to ba di on the 4 ni kore wa gangan 4 october on the 4 october before on the 4 on the second night musical night awon lo ni wo la ma pade me awon lo ni mi ga nine ma wa dele good ma wa alapa nla na ni alapa nla na ma wa mure mi na be ti ma de si ola yin ola lohun mc apala na ma wa ni ibe orisirisi awon lo ni lo ma wa nbe baba mi mo wa fe ke baya pata na ma wa nbe mo wa fe ke baba wo nkan kan lori oro awon eyan sugbon ni ojo monday okay sir onibode ojo tuesday youth night isoji yen la ni se a papo sojo wednesday ojo wednesday yen that is date wednesday yen ma je yen ma je 27 o ma je 20 no omo time 29 abi 29 lo ma bo eh eh ojo wednesday ori ojo on the first 30 ni wednesday lo gbeyin osu be ni wednesday yen lo gbeyin osu so wednesday yen la ma 7 hour 7 prophet and prophetess ni ojo wednesday yen baba mi wa dese to mo gbe pata e ma gbadun e ma wa la kale bi eto yen se fe lo e ba mi daruko awon phone numbers ni wa ri amu mo re awon eran tele pe mi so lo ti wa ni oju e ma flash olorun oni flash eyin na so one emi o good lori boya kin dai lohun lori whatsapp or whatever but mari message bi a ma dai lohun so lo arun wa lowo eyin te ma so pe te ma to pe ka gbadura fun lori text message ko dabi pe tin ba wa gbe pe pada ma gbe bo ma busy so reason niyan mi o se pe o ya pe mi eyan mewa ko pe mi to ma rogolo mi raye àwọn tó ti wà láì wá sórí tẹlifíṣàn gan mi rí wọn dá lóhùn bọ tó bá pè mí tó bá bọ sásìkò tí fóònù wa lọ mi ò ń ṣakọ mi ò ní pa mi ò ní wánsà mi ìdẹ̀nà ọlọ́pàá tó ń ṣọ́ mi jésù ni mo ní dájọ́ ń ṣiṣẹ́ papọ̀ ọ̀gá pọ̀ ju iṣẹ́ pọ̀ alágbàṣe ètò tẹ bá pè mí máa gbàdúrà fún tó má fi hàn mí máa sọ fún ẹ kò tí ẹ nídìí kí n sọ tí má ti ń gbàdúrà fún ẹni wá ti máa gbóhun tí mo rí sí ẹ that is my life mo mọ ẹrí mi mọ ẹrí ti má inú àdúrà rẹ ni kò ti máa mú mẹ́sẹ̀jì ẹ kò ní pọ̀ ẹyọ méjì mẹ́ta náà ni wà ti gbọ́ lẹ́yìn náà again láti yànà pàjá abúlé ẹ̀gbá kọ́lá mìíràn tàbí yànà tàbí pàjá tàbí tó bá ti mọ gbọ́ ọ̀nà yẹn dé pàjá tàbí láti yànà pàjá abúlé ẹ̀gbá kọ́lá mìíràn àti gbogbo ẹ̀bá yẹn sọpọ̀ lọ sí command last bus stop command bèrò kìkì mọ́lẹ̀ ayọ̀ kàtìrà bá pọnà ní ìkòròdú ní òkè ọta àná ní technical ẹgbẹ́ technical ní church wa wà nbẹ̀ service ibẹ̀ olè lọ́bẹ̀ sunday thursday ni mo máa ń wà ní ìkòròdú bọ́lágbẹ́ ọlọ́run bí ọ̀sẹ̀ kan sì máa bẹ̀ sí wà ní ìkòròdú gbogbo ẹni tẹ́ ti ń sọ pé jọ́ máa wá lágbára ọlọ́run tá a bá ti parí ìkórè nísìn máa wà ní ìkòròdú láti first thursday lọ láti second thursday lọ nísìn máa bẹ̀rẹ̀ sí wà ní ìkòròdú adara fún wa àwọn ẹ̀rọ tẹ́lẹ̀ pè mí sí 08023417951 08035670355 májẹ̀mú àṣẹ àánú àti dìde fún wa lórí facebook fábí olùsọjí baba possibility or baba possibility tàbí òkìkí ìmọ̀lẹ̀ cathedral ẹ lọ síbẹ̀ instagram bákan náà ẹ lọ síbẹ̀ òkìkí ìmọ̀lẹ̀ bákan náà youtube wa náà òkìkí ìmọ̀lẹ̀ cathedral ẹ lọ síbẹ̀ ẹ bàbá pàdé yóò dára fún wa àánú àti dìde ní gbogbo ọjọ́ saturday la máa ń wà lórí ètò yìí tí ó sì ń gan tó máa yẹ lórúkọ jésù bákan náà ní gbogbo ọjọ́ thursday la máa ń wà online lórí àwọn facebook yẹn tuesday àwọn program tá à ń yébẹ tí wàá rọgbọn kọgan eléyìí ò ń ṣe pé lọ mo wá lọ mẹsẹ wá kó sẹni tó máa bèrè owó lọwọ ẹ ń bí bó bá dẹ ti wá bí máyà sọdọ ẹnì kankan béèrè mímí ògbéra mi pamọ tí báwa lè máa sọ fún ẹ but every wednesday la máa ń gbàlejò wednesday our possibility 9 o'clock 12 o'clock ni
12 o'clock ya ma da lo hun di gba ta ba da lo hun si ni gbogbo ojo Wednesday awa possibility adara fun wa inu wa dun asiro ko Jesu baba mi gbogbo eyan pata ni ose to nbo atuma to sa lori hun ta npe ni ase ipin an lati tun awon nkan kan jade fun gbogbo awon ara ile lati tun gbo inu mi dun lati ni ni akoko ile ara isa I'm very happy to have you I remain Olale Ibamdi LMC apala for any information abi nkan te fe ba wa so e pe si re ba ni so 081 62 85 1413 081 62 85 1413 gbogbo eyan pata